wò. Adúmọ̀dé ṣẹ̀tàn ọmọ òkú má kí n mo tún gbére dé. Ìṣèbí nítorí Jímọ̀ àpèkẹ́ láti fa ni mo ṣe wá gbà dédé. Wọ́n mọ lọ́jọ́ ìbí òní o. Oríjọ́ òpó láyé. Òní mọ́dún tirẹ̀ tirẹ̀ nínú afárá èkúkú mọ́dún tirẹ̀ láàrin òjò lámọ́dún tirẹ̀ lápá. Àpèkẹ́ dé o. Aṣọdún èyí lọ oríjọ́ òpó láyé ni aṣọdún mọ́dún lọ́wọ́ aṣọdún mọ́dún aṣọ́rọ̀mọ́rò lọ́wọ́ aṣọ́rọ̀mọ́rò. Adé ní aláṣẹ sí beauty makeovers lónìí mákì o. Ó ní Adúmọ̀dé ṣẹ̀tàn o. Bámi kí MTN mi, ọmọ dáadáa ẹ̀yìn jù mí ni. Ọmọ Jímọ̀ o. Alọ́dún máa ń pọ́hùn lẹ́nu mi. Ìwọ nìrí alálùbọ́sà o. Àpèkẹ́ mo pé ṣe máa bọ̀ ní kí n máa mi kàn sílé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀rọ̀ ìrẹ́pọ̀ ìrìn èlé ló ń sá nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ǹda ló sọ pé bàbá yìí kò lómi o. Àpèkẹ́ dé o. Ta ló sọ pé ìrẹ́ yìí ò ní gbàgede? Afẹ́lẹ́lẹ́ lomi pẹ́kù ò ní pẹ́kù lomi ayaba. Àkíyèpá lomi ìṣú oyọ́kọ́ lomi àbúyí. Bí n bá délé yìí máa fa bọ́ bomi mú. Máa bomi òkè máa fi fẹsẹ̀. Ọmọ bí àgbà.